Ẹ ṣe kí ni? Wọ́n ní pé ká lọ gbé èèyàn. Ta ló ní kó lọ kẹ́ lọ gbéyàn? Ìdérí bàbá yẹn, bàbá gíga yẹn. Okay, so báwo ni ẹ ṣe ṣe tẹ́ ṣe wá rí ọmọ wọn gbé? Èmi ó lọ bá mi láti Ìlọrin. Ó ti tẹ̀lé mi gan, ó ti ju oṣù kan lọ tó ti ń pé ká wá gbé ni. Ọkàn mi ṣàǹjà, mo sọ fún un pé kíní yìí ṣé èmi ń bẹ̀rù, èmi ò ṣe kíní yìí, ìran mi ò jalè rí, èmi ń bẹ̀rù. Ọ̀kadà lèmi ń ṣe, nǹkan tí Ọlọ́run bá fún mi jẹ máa ṣe bùkátà mi o. Ó sá lọ lọ́nà Oǹdó báyìí, ó wá padà. Yóò tó bí nǹkan, kódà tó bá pè mí gan ìní gbé kọ́ọ̀lù. Nígbà tí ó wá sọ mí ní páàkì wa, ó béèrè lọ́dọ̀ àwọn alága. Ó wá ní pé Mohammed ńkọ́, ó wá ní pé ó ti gbèrò jáde. Nígbà tí mo dé, mo wá bá, ó wá sọ fún mi pé ó yá bó ni. Mo ní bẹ́ẹ̀, mo ní fóònù mi ti sọnù tẹ́lẹ̀ ni. Àwa jọ kọjá, ó wá ní pé ó yá ó ti yá ọ ká lọ. Èmi ní mi ń lówó lọ́wọ́, èmi ń bẹ̀rù o. Ló fi ní pé ká wá lọ, òun lówó lọ́wọ́. Tọ̀, nǹkan tí Ọlọ́run bá sì kọ kó lè yà. Wọ́n ní ìwọ ló ní àwọn ìbọn tí wọ́n fi ṣe. Ta ló ní ìbọn? Eléyìí ló ní ìbọn. Òun ló ní ìbọn. Sunday. Báwo, kí ni ipa wo ni wọ́n kó nínú iṣẹ́ tẹ́ ṣe yìí? Iṣẹ́ tá a ṣe, eléyìí ló ṣe, eléyìí ló pè wá. Eléyìí kódà èmi ò mọ̀ sí tẹ́lẹ̀, ó rán ẹnì kan wá bá mi àbá. Eléyìí. Ibo ló ti wá bá ẹ? Ní abúlé. Abúlé ń bo? Abúlé Ajíyọ. Ìlú wo nìyẹn? Ìlú Màyá. Òun ló ra èèyàn ló wá bá mi àbá. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Iṣẹ́ mò ń dà màálù alágbàdà. Sunday. Ìdòwú. Àwọn ní ìwọ ni o kó àwọn ìbọn tí wọ́n fi ṣiṣẹ́ iṣẹ́ láabi. Ibo ló ti rí ìbọn? Ojú dúdú ló kó bá mi. Torí bí ò bá ṣe ojú dúdú, ìbá ti rìpọ́ọ̀tù bọ̀bọ́ yìí ti pẹ́. Torí ó ti pẹ́ tó ti ń bá mi sọ̀rọ̀, mò ń sọ fún pé mi ò dé mọ́ bí ò ní ìbọn. Ó fún mi ní owó pé kí n bá òun ra ọta, bọ̀ mi ò ra ọta yẹn ìbọn yẹn ti bàjẹ́, ó ti wà nínú ilé ti pẹ́. Bọ̀dá mi ló ní ìbọn yẹn, ó ti bàjẹ́ tó ti wà nínú ilé ti pẹ́. Bọ̀ ìgbà tó sáà ń dààmú mi, èmi ò mọ̀ pé wọ́n lè gbé kòròfò ìbọn pé àwọn fẹ́ fi lọ síbẹ̀ yẹn. Mo rò pé yóò máa respect pé bóyá kí n bá òun ra ọta. Bọ̀ ìgbà èmi sá gbé ìbọn yẹn fún un tán, èmi jáde kúrò nílé pé tó bá wálé kó má padà bá mi. Mi ò mọ̀ pé wọ́n lè fi kòròfò ìbọn kan lọ fi ojú dúdú, òun ló kó bá mi, òun ló gbé mi. Àìkàwé àìmọ̀ dáǹkan kan mọ̀, òun ló sún mi débi tí mo wà.